Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, hete. Face TV. Woswobi. Alhamdulillah, Rabbil Alameen, Ar-Rahman Ar-Rahim, Malik Yawm al-Din, Iyaka na'budu wa Iyaka nasta'in, Ihdina as-sirata al-mustaqim, Sirata al-ladhina an'amta alayhim, Ghayril maghdubi alayhim, Wala ad-dallin amin. Subhana rabbika rabbil izzati amma yasifun. وسلام على المرسلين والحمد لله رب العالمين. Anybody come
Tell about the sharing.
Alors, on est fini. Alors, on est fini. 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 On est fini
Láàrin àwọn àfáà tó sì dá sí wípé irú ẹ̀ ò pọ̀
Ọlọ́run ti o ni ki ọkan gbogbo wa papọ. Se laju ata ma se ohun gangan ko Ọlọ́run leji. Nti mo fe fayo niyan. Àwọn àdúà ta ma tẹwọ àtẹwọ wákàtí méjì àtẹwọ wákàtí mẹ́ta. Àdúà gangan ta fẹ́ jókòó ṣe kọ́ Ọlọ́run leji. Ìwọ tó o fẹ́ ṣàdúà, kí ló wà lọ́kàn ẹ sí Ọlọ́run ọba tó ń pè? Òun lẹ́nìkan mi lọ bá ànábì wa Mùhàmmà. Sallallahu alayhi wa sallam. Ọlọ́run ṣàdúà àdúà ọgbà. Òun sì nǹkan mẹ́ta sì wà tánábì ti dárúkọ tipẹ́. Pé tí èèyàn bá ń ni èèyàn gbọ́dọ̀ má ṣoríire. Àlẹ́ìlmù làkọ́kọ́. Òjíṣẹ́ ní tèèyàn bá ní ìmọ̀ tó yanjú nílànà tó fẹ́ tọ̀. Ìmọ̀ àròbíyá wà ìmọ̀ ìgbìlìṣíyá wà ìmọ̀ ṣèràfíyá wà ìmọ̀ bàìríyà. Ìmọ̀ tèèyàn bá mọ̀ tó bá yanjú. Bóyá bí irú àwọn ṣẹ́kọ̀ọ́ wa nílá bí ṣe mọ kéwú. Ará mi tẹ́ ń pè gangan òun kọ́ ni kéwú. Ìwà tẹ́ ń wù sí náà ni kéwú. Gbogbo ẹni tó wà ń bì pátápátá, mo torí ti ṣe àbíláṣí, mo fẹ́ fi tọrọ nígbẹ́ kọ́lọ̀ má jẹ ìṣẹ̀yìn mi. Torí pé ṣé òlé láńfí ẹ̀ẹ̀kan ṣoṣo la pàdé ní iye 2000. A ti mọ ara wa o, àmọ́ pàdé mọ́kà ní iye 2000. Mọ́ẹ̀lì ẹbí sí olú ọmọ sáwọn pé. Ṣéwú ibẹ̀ ṣéwú. Mo sì tún lè ṣàpèjúwe pẹ̀lú ṣéwú fújú. Àwọn méjèèjì kí n fi wọ́n ṣàpèjúwe. Tí ṣéwù mọ́ẹ̀lì bá rí ẹnikẹ́ni láàfáà, ìwé ẹ̀ ó máa ń ṣẹlẹ̀ sáwọn dáadáa. Àti umúrẹ́ ni o, àti bíkíbi ni o. Kódà pàdé ní Dubai ńjọ kan, wọ́n lè wọlé. Wọ́n ní kí n ṣàdúrà fún àwọn láàrin ọ̀nà. Bẹ́ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ náà ni ṣéwù fújì. Wọ́n máa wá wọlé bẹ́ẹ̀ ẹnìkan ń jọ mí òde kan. Ẹnìkan wá ní inú àwọn onífújì náà ni mo forúkọ bọ́lá sí. Ó ní pàṣẹ wá jọ balẹ̀. Ó ní àpèṣe òmu dì mí ní. Ó wá jọ balẹ̀ nígbà tó fẹ́ kí wọn. Wọ́n ní kí ni gbogbo eléyìí. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni tí ò bá ti ní parẹ́ láyé kò ní ríra ẹ̀ ọba tó sọ di nǹkan nìkan ni ó máa rí. Ta ló lú ọmọ ò lè tẹríba fún? Ta ní olú ọmọ ò lè tẹríba fún? Kódà kò sí kódà kéèyàn ṣe olú ọmọ kò ní bẹ̀rẹ̀ lórúkọ. Aláwọ̀ Muslim dín ní àìdí olú ọmọ ẹ̀ ní ṣubú. Gbogbo ilá papọ̀ mi ò lè dárúkọ ẹni kankan. Àmọ́ mo fẹ́ dárúkọ ọmọ ìyá ẹ̀jẹ̀ nìkan. Torí ọ̀rọ̀ àjẹ́ ó jẹ́ pàtàkì púpọ̀. Ọ̀rọ̀ àjẹ́ jẹ́ pàtàkì. Òhun ló fa gbogbo àwòránkù àti gbogbo òrùkù àti gbogbo oríṣiríṣi. Aláwọ̀ Muslim dín ní àìdí olú ọmọ ọpẹ́ tà ń dá lẹ́ni. Gbogbo ẹnikẹ́ni tó bá ráàyè àtẹni tí ò bá ráàyè náà ni yóò fẹ́ wá. Nítorí wípé kò dásẹ́ fún kò dásí bànújẹ́. Ẹ wá bí àjọ sọ pé alhamdulilah rabbil alamin. Alhamdulilah rabbil alamin. Ntí olú ọmọ tún ṣe lẹ́ẹ̀kan pẹ̀lú ọ̀rọ̀ tí ṣéwù ní láti yanjú fún wa. Ẹun tí máa sọ̀yàn di dáadáa téèyàn kì í fi bàjẹ́ ni. Àlàáfù. Àmójúkúrò. Lára ìtẹríba àti pé èèyàn ò jámọ̀ kankan. Mi ò tó nkankan, mi ò tó nkankan. Òun náà ló ma tó lu ọmọ tó fi sọ wẹ̀ jáde. Olú ọmọ òun náà ni ò wáyé jẹ́ nǹkan yìí. Àìní jẹ́ nǹkan ọlọ́run níbi ṣàdánwò fún yín. Ẹ jẹ́ àjọ wípé. Ṣéwù mọ́lì oníṣubú. Ṣéwù mọ́lì oníṣubú. Ọmọ Akínsanya Àyíndé. Ọmọ Akínsanya Àyíndé. Àyíndé Ọlọ́rẹ. Ọlọ́rẹ. Àyíndé Ọlọ́rẹ. Ẹkùn òní gbọ̀n wá lórí olú ọ. Àyíndé Ọlọ́rẹ. Gbogbo wa pátápátá ta ta jọ rí wí yẹn Ọlọ́run ní jẹ́ kẹ́kún fún àwa náà. Wọ́n yé sunkún lórí àwa náà. Bí mo ṣe wá ṣe lájọ àrékè bí mo ṣe ṣe níjọ.
bi mo se wa se ni ni lasia na niyan bi mo se se ti won a wa tun se ti ti ore won na ti won ti jo di omo omo ya ta lo re won ohun to ti jo omo ya eh seu fuji oni subu seu fuji oni subu se do ri pe ko si pa zombi ohun yo je ri bi ko kuke يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم أولو كنت مبين in ton se mi lanu ni wi pe sama daju wa pe gbogbo awa ti olodun ni ka yanju lafa yi sama daju wa pe omo wa yanju ko sama daju oni ka ruku wa lori iteru ni te eyan ba wa ki aye ope gangan eyan bodo dupe olodun yo wola gbogbo ri te se ran maka te se ran ni umura e ni pada seyin eleyi to sele lo yi tolorun ba ko wa yo yi ajuwa muslimutin ayinde olu omo bo se wa ninu aniyan ni ati ninu okan mi enikan lo birun e mo fe ke fa fokan ba lo o enikan lo kunrin ti ki wa se ni to fokan sira ibe won ti e le ronu mo kakan eni ti gbogbo o ta ba wo gbogbo oju ona e ti o ni ona to le fi de maka e ronu si e ki olohun oba allahu akbar eronu si ke wa fi se dupe ana mi fori kale la ni titi ti o de se ru e o wa ni ki lo de olohun oba ko yo o promote mu eronu se nikan ke kan fi se idupe bi pe wa lo maka lokunrin ati ni e ja koruko olohun tobi allah Allah ma sha ba fa se sibe. Wala agbara Olorun. Al-muslihun. Ah ne pare. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin. Alhamdulillah.
mi ya photo ma bo ga ya photo se Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Orukọ temi ni Alhaji Ahmad Olariwaju Alfulani. Okan ninu awon afa MC mo sadu afa MC Oluomo. Oluwaje kemi egun mo fa buruse. Ojo bi to nse le ni ma se lase mo fun. Kemi egun ko riri je ti e o. Abu Olorun to daju. Kọlọn ba wa se fun MC atun atawon ebi e. Atawa daju lulufe na. Kọlọn gbadura gbogbo wa. On to nbeere waju Olorun yen. Kọlọn ba fele lowo gadu awa gba ko riri je ti wa. Wala haula wala quwwata illa billah la ilaha illa huwa. Ya assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Sheu jami wa mi Olorun loruko mi o. Da inu mi do lati wa nbi ni oso yi layajo ojo bi Alhaji wa Muslimuddin Aide Akesoya MC Oluomo Osodi. So ni layajo ojo bi won Olorun oje ki MC godagba si. Olorun a fun MC ni emi gigun ati alaafia ara. A je ko ma sa si ori olugbogbo kan to ba dawole. Olorun wa nipa fun wa. Olorun oba lo ma nfa eyan loparin. Won ni won lore to gaju Olorun ma se fiyan ni ko Olorun ma fo nomo yan. Olorun a ma to sona. A ma pa loparin ko ni je ka buru se gbogbo ajaga to ti reko lori won ko ni pada wa. Ko de ni bo sori awa na. La haula wala quwwata illa billah. God bless everybody. God bless MC Oluomo and God bless all of us. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV. Was Wobby?